Who is the lover? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah. Muhammadur Rasulullah. Muhammad is the messenger. To Allah is our return. La ilaha illallah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه وسلم الحمد لله الذي أنزل لنا بالكتاب ولم يجعل له عوجا قيما لينذر بعثا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم آمين أواي سوري لو سيدو لون أبا نيقاي سويني أكويني أبي abere pelu nko lo oba kan soso oba olore ofe oba ladi pele esan rene ike olohun anu olohun ati ibukun re ko ma ba siwaju eda anabi wa ti je muhammad to je ojise gbeyin to lohun ran si aye ike olohun atolo olohun ko ma ba won sabi anabi to ma ba sise ati gbogbo en to gba to ran oba lododo amin akin ka bo sori eto yi gege bi se wa atun je re loni pe ko so ba mi to ye ka ma sin afa olohun oba kan soso oba to da aye ati orun ati gbogbo tin be nu e oba yi o na ni oba ti ansin ta ti gba pe daju daju koko meji eni kun si si fun tin na lowo lori ise re oni bere ko si ni lopin lai lai olohun ona ti ya n gba asin o yi to ipo won na lo fi le wa lowo olohun gba lesin fun wa latara be akin ka bo sori eto wa lale ni ijejo ajiro lori koko oro kan pataki pe ilana Ijosin ninu esin islam nta si so nbe na ni pe nti oba kan wa ninu esin islam ka ma dasi gbogbo eyin te nko mo jade fun eto pe won se fara Christmas ni bi kan ari pe ko ba ilana esin mu papa julo esin islam ta wa nu e e fa won elesin ile kan ma se esin won eleyi o tumo si pe boya afẹran won baba won si se ba mbara wa se gege bi ebi ambara wa se gege bi omo ilu ambara wa se gege bi ara adugo ambara wa se gege bi osise ta jo sise ni bi kan na ba won ta gba sise islam kan ni ilana ti e ni pe e mo kun awon ti o sesin yin lori nkan ti won ti won se man ta sha ba bi qawmi fa huwa minhum e ba tele awon kan lori nkan esin won ti esi se ti won ara won na la ka tun to na ko olon ko wa pelu wa a soro nipa Christmas a soro nipa new year ipe new year odun tebo ni odun ti awon omo leyin Christi ni ka fi won le kan sodun won amo ka ki won ko odun gege bi nti a won gbagbo loni a wa tesi waju lori e alejo wa pataki ti won wa ni ijejo to si je pe igba akoko niyen ti won wa ni ijejo àwọn náà wọn tún wà abilé ni ìyá wa ni wọn abilékọ dáadáa ni wọn àmọ yàtọ ti wọn ni pé àfa làwọn ẹkọ islam pẹlú ẹkọ larubawa ni wọn kọ iná ni wọn sì fi ń kọ mọ a rí pé bá a bá ń gbọkùnrin wa ní gbogbo ìgbà tá a bá ń gbàgbàlagbà wa ní gbogbo ìgbà àti ìmọbọjọ iwájú islam ó sì rí àwọn tó rí bí wọn tán jọdọ báyìí tán ìtúndóbìnrin ó yẹ ká gbà wọn náà wà kóbi kọ̀ọ̀kan ma wò ipe a èwo lè nífẹ̀ ṣe pẹ̀lú àwọn tọ́lọ̀ ń yọ̀dá fún mi èwo ni ó kéwu nú àwọn ọmọ mi èwo ni ó kàwé nú wọn èwo ni ó sì lọ́yẹ̀ èwo ni ó sì dọ́kítọ̀ gbogbo wọn pátápátá lóbìnrin lọ́lọ́run fún ní ọpọlọ láti lè gbé gbogbo àwọn ẹ̀kọ́ tá a wí lónìí ìyá wa Hajia Lateefat Aliagan àwọn làlejò wa assalamu alaykum. Ẹ káàbọ̀ sórí ètò wa yìí wọ́n ní ẹ̀yìn ní dàkúkọ̀ bó bá rí bẹ́ẹ̀ bí ẹ ṣe wá lónìí bẹ́ẹ̀ ṣe wá níjẹ̀jọ́ inú wa dùn púpọ̀ díẹ̀ nínú àlàyé tẹ ṣe fún wa níjẹ̀jọ́ nípa pé
kama dasin tio kawa kama kwao mo lo wa tio kawa kama kwao yen jo ni December 31 ka kwa sa gba pari odun because odun e pari ngba won o ba je pe osu oju orun ta wa fin juwe to lo si juwe fun wa nu Qur'an odun ti wa ko ama won tin so odun ka ki wa ko rere ka ma sa se ko daada pelu won e ti so yen fun wa. But latari ru awon te so ni jejo yi atawon kan mi tin se laarin wa awon kan ti wa ni believe pe awon muslimi o afe na awon elesin Kristi se be lo ni alhamdulillahi rabbil alamin wassalatu wassalamu ala asrafi sayyidina wa mawlana muhammad sallallahu ala alihi wa sahabihi wa sallim taslima kaseera ila yawmiddin. A dupe fun Olorun atoro ikeje fun alaye loran nebo Muhammad. Olorun wa se ku bo lada yi, mo saba fi kun gogo awon oku atawon ti won be laye. Mo wa ke awon baba mi na, won ku igba fun Olorun. Won ku itele t'Olorun. Won ku ifaragole fun Olorun. Tori ko wo po ninu gogoro awon baba wa yi to se pe bi ti won lo de yi, won si faraji si esin Olorun ni. Mo a so fun Olorun pe Olorun ba se ri yin ninu Islam yi Olorun ma sa ja ri yin pe gbogbo ti o de ba yin te fi ya lo bu mi Olorun ma ju de ba yin ona bi te wa wa yin na yesidu yesidu kula yawmi siadatan yesidu yesidu kula yawmi lal qabr gbogbo gba te ba lo nu aye waju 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 le mo lo nu esin wala la hawla wala quwwata illa billahi aliyul azim to ibi ta nlo loni na o na ni a fe gun le ibi ta ti sun ni jejo na o ni nipa question ti ni pe nje a fe ran awon omo elesin Christiani wa ah baba be ko lori Allahu akbar na nitori wipe awa musulumi a feran awon elesin Christiani daada a se n ba won se lopolopo bi ta ba ti pade won daada toda won gan tele ri fun wa o ben na e ma gboro ta ba wa wo oye si eleyi ni pe anabi Isa alayhi salatu wassalam to je Christian to je eni ti awon tele ta won pe ni Jesu mashallah anabi Olorun ni Allahu akbar bo hun se waye to gba tira ati e to fi ko awon ijo re be la nabi Muhammad sallallahu alaihi wasallam lo na wa ba wa na to na bi alqur'ani wa ba wa Allahu akbar e to ba ti wa le mu ka mo ri pe anabi Olorun ni oran waye wa sise re fun wa ni a agbodo wa mo ri pe anabi Olorun la nabi Isa anabi Olorun la nabi Muhammad sallallahu alaihi wasallam awon kan ti je ki so to de Allahu akbar awon na si ni jo anabi Nuh anabi Ibrahim anabi Musa anabi Lutu gbogbo won ni won ti wa ko to di pe anabi Isa yi na de nipa ta anabi Isa de awon gba esin lowo re won gba lagba kan lowo Isa Allah na won fi pe anabi Isa ni Jesu. Okay. Nigba ta won pe anabi Isa ni Jesu, awon wo leyin anabi to wa de gbe yun la na Muhammad sallallahu alaihi wasallam. To wa mu al-Qur'ani wa iwa salaye ti Jesu gan wa nu aye wa si. Anabi Isa wa si. Anabi Isa wa si. Allah. Oni ninu suratu Maryam. Na. Ti anabi Isa gan to se ai o se defend fun iya re. Olorun oba tun wa royin re ninu suratu Maryam yi bi won se bi Isa bi Isa se waye bi Isa se ben to wa nu al-Qur'an bi Isa se waye bi Isa se gbogba bi Isa se pepe so ta ba wa wo ajosepo alako ti be laarin Isa ati iyin anabi Muhammad sallallahu alaihi wasallam a ri wi pe ikan kan na jo ni ise kan na won wa je fun ate ka ma se Olorun ba kan so Olorun oba oba kan ali wahidul qahhar Allahu akbar so ta ba wa wo arin mejeji a ri wi pe ko si ota laarin won ko si gbodo si laarin ota laarin awa na be ni anabi Muhammad sallallahu alaihi wasallam
oje ka mo wi pe nibi ta ba ngbe a gbodo se leya meya na patun wa na pasi wa o si to kan pe christian ni nbebe a gbodo jo sipo lesin ni omo aya ni ohun ni esin yo fi ju ore so ikan ti awa kan je ki won mo ni pe esin ti wa yi oya to si ti ti won Ọlọrun fi mú lápò dínú kún wa wọ́n yẹ dì ní. Nítorí náà wípé Ànábì Yísá tí ó wá tí wọ́n ń pè ní Jésù yìí Ànábì Ọlọ́run ni. Ó sì ń jíṣẹ́ rẹ̀ bó ṣe yẹ kọ jẹ. Àmọ́ àwa Mùsùlùmí nǹkan kan náà jọ ni wá nítorí pé láti ayé Ànábì Ádámù aláìsọ̀láàtì wàsálàmù àti gbà yẹn ní òjíṣẹ́ tí ń wá tí wọ́n ti ń wá tí wọ́n ti ń lọ tí wọ́n ti ń wá kálukú àti ẹni kálukú òkú ò gẹ́gẹ́ báwa náà ṣe wà nú ayé ẹlòmí ọ̀gbọ́n jú báwọn bàbá ńlá bàbá rẹ̀ wọ́n ti lọ ni gẹ́gẹ́ báwọn àgbàlagbà ọlọ́mọ sàbá wa kẹ́ wọn kò sí bá ṣe kọjá tá à ní kọjá lẹ́kùnlé wọn wọ́n ní ìyá ìyá àdá òrèlé bàbá bàbá bá àdá òrèlé ikú lọ́pàá àwọn ọmọ òrèbí kan ikú tọ́pàá àwọn bọ̀ wá pa wá kọ́mọ ní fi wá lẹ́ láyé pa so bí àìràn kan ṣe ń wá nìran kan mọ̀ lọ bíran kan ti ń lọ nìran kan ń padà wáyé òun làwọn ànábì ọlọ́run mú bí wọ́n ti ń wá ni wọ́n lọ so èyí jẹ́ ká mọ̀ wípé kò sí ọ̀tá láàrin àwa àti àwọn kristẹni nítorí pé kò sí ọ̀tá láàrin àwọn àti ànábì Yísá àti ànábì Muhammad ṣe ṣe púpọ̀ ẹ jẹ́ kí n jẹ́rìí ọ̀rọ̀ yín ẹ̀yin olùtẹ́tí sí wa tẹ́ǹgbọ́ wa tẹ́ǹgbọ́ wa a rí ìkà nínú àkọọ́lẹ̀ wípé wọ́n máa sọ lọ́rọ̀ ni pé ẹnìkan bá pèlé ìyá rẹ̀ ńlẹ̀ kó wá sí àsọdá Adébíwá Muhammad tó jẹ́ òjíṣẹ́ ẹgbẹ̀yìn aran gẹ́gẹ́ bí òjíṣẹ́ fún gbogbo àgbáyé ìgbà táàrà Nábì Musa aran sí Fìrẹ́ọ́nà àtàwọn tí wọ́n jọ ṣègbà ìgbà táàrà Nábì wa Isa aran sí àwọn ọmọ Israel a rí pé ọgbọ̀n ọdún là Nábì Isa lò kọ́lọ́n tó ràn gẹ́gẹ́ bí òjíṣẹ́ ó sì lò ó fọ́dún mẹ́ta kọ́lọ́n tó pè padà sọ́dọ̀ rẹ̀ Nábì wa Muhammad tó jọ òjíṣẹ́ ẹgbẹ̀yìn lo ogójì ọdún kọ́lọ́n tó pè ránníṣẹ́ ọlọ́run sì ránníṣẹ́ náà ó jẹ́ fún 23 years ogún ọdún àti mẹ́ta náà parí iṣẹ́ lọ́lọ́ padà bá ọlọ́run ọba rẹ̀ àmọ́ láwọn àsìkò kan Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam mo fẹ́ fi jẹ́rìí ọ̀rọ̀ tẹ́ ń sọ ni o wípé àìyá àwọn ẹlẹ́sìn kristi ní pọ̀sìn àjọ ń ṣàṣepọ̀ ọkàn jẹ́ pé in tí islam bá ní ká ṣe mọ ibi tọ́ bá ní ká dé mọ láàdé là ń tẹ̀lé a rí i gbọ́ a sì rí i kà wípé ńgbà tá Ànábì dé mọ̀ dínà ọba àwọn kristian ọba àwọn jù ọba àwọn ẹlẹ́bọ kíkàlùkù ń ṣe tiẹ̀ àmọ́ nígbà tó débẹ̀ tó jíyìn ọlọ́run ọba fún wọn yìí pé ọlọ́run ọba kan ṣoṣo níbẹ̀ àwọn òjíjẹ́ tó ti wá síwájú mi Ànábì Isa tá a mọ̀ sí Jesus Christ ọjẹ́ kan Ànábì Musa tá a mọ̀ sí Moses ọjẹ́ kan Ànábì Dáúdà tá a mọ̀ sí David ọjẹ́ kan kódà Solomon ìyẹn Suleiman òun náà wà nínú àwọn òjíṣẹ́ tó lọ́run ti rán àmì omi wá dé gẹ́gẹ́ bí òpin sí gbogbo òjíṣẹ́ iṣẹ́ tá a sì ti ń gbébọ̀ náà lèmi náà gbé dé fún iye ọdún tó lò ní Madina tó ju ọdún mẹ́wàá lọ àwọn èèyàn wá ń tú kẹ̀ẹ́kẹ̀ wá sí ní islam síbẹ̀ náà àwọn christian tí ò ní join islam tó ní fẹ̀sì yẹn lẹ̀ wọ́n wà bẹ́ẹ̀ àwọn jù náà wọ́n wà bẹ́ẹ̀. Kódà ọjẹ́ ká mọ̀ Aláàjì nínú àkọọ́lẹ̀ òun wípé nígbà tá Ànábì dèlù Madina kristẹni gangan olórí àwọn kristẹni lọdún náà olọgbà Ànábì lálejò alahu akbar tí ìbáṣepọ̀ òun àtànábì sì dán mọ́rán-mọ́rán tí ò síjà láàrin wọn tí ò sí wàhálà láàrin wọn a rí nínú àwọn kristẹni lásìkò náà tó ṣe pé wọ́n gba islam tí wọ́n sì jọ ṣepọ̀ pẹ̀lú Ànábì àmọ́ kódà Ànábì pe àwọn ìjọ jíù sí conference wípé kájọ ṣe ìmọ̀ràn àlàáfíà láàrin ara wa. Tọ́ ibi tí ń lọ ganlẹ̀ dé wọn wípé ó pa àwọn kristẹni
opa wa ju because olorun ti wa yan lo lori fun gogo madina wa ni nbo lati se pade ani ninu maslasi maslasi anabi si me ko wo lo maslasi wa won wa jo ko ota si ko kirun alaji asiko ti won se jo ti won se jo si ti won anabi ni eyin e mo bi kan e mo se jo si ti yin lo awa nigba ta si ko irun na to awa lo lo kirun ti wa eyi lo fi han wa yi pe epo lo won be se pe ninu maslasi na maslasi na lati jijo mo pe allah aba tun wa wo tawon ti olorun obi ti anabi tun wa ti won jo sise ipapo ti won ninu igba ti won anabi wa ni madina yi ti won to lo ba won kiri kristeni to lo ba won lalejo ti won si gba anabi ti won gba lalejo opolopo won ti won jo se ipade yi ipade yi dun gbogbon si kan si debi wi pe o wa je ki ifowo sowopo alaafia ati iberu olohun o wa joba laarin gbogbo won e wa wo ona ti anabi muhammad sallallahu alaihi wasallam to gba lo pelu awon kristeni gba na to ba ni ilu madina ti awon kristeni na gba anabi na lalejo ni ilu madina se ri pe ko si ota kankan to gbodo wa laarin musulumi ati awon kristeni aso eleyi ki iwo musulumi to ma wo christian gege bi ota ko le mo pe won e so ta wa o elesin la won na nbi won si duro si yen nbi ti won fe duro si nu njo olodun ba ni won pada wa join wa si yo fi pe pe yanyan awon na da la wa ni ke yo mo so pe ijoba jonathan la nlo lowo ni san jonathan ti ku o buhari ni nbele buhari na o ti ku o elomin na bo si ni amọ lọrun sadehun fun wa pe ojise kan to won ton ra wa saye leyin tan na muhammad yi ko ni si ma won o si ni gbe nkan tuntun mi wa lafi kun oro te so ka ni nabi to ku o ni maka o fe dabi eni pe awon ara maka ton je keferi won fun goma ngba won fun goma o ni ki die ninu awon tin tele o kan lo si taif kan lo meri mu nbe o tun ya opo na awon tin tele o tun ni kon lo si ethiopia ngba ti won de orilede ethiopia la africa yi na awon elebo maka ti won fe ta nabi won tun tele awon musulmi lo be won wa so fun oba to tun je bishop ni ethiopia ko mo gba won laye lo ba won ke si won yi pe eyin alejo te de mo le tin bo kini te gbagbo kini te mo wa ni musulmi na won ana mama si ni olori awon sallallahu alaihi wasallam awon si testify pe anabi wa isa jesus christ o si waju anabi wa ma nabi ni ojise egbe nta n gbagbo ton le pa awon wa ti na nu awon kirun le ma awon lojumo an si gbagbo olohun oju eyo kan lo ka won si ma yo saka fa awon alaini ka ma gba we nu su ramadan ka won si se aji oba ajo na to tewo gba musulmi kristeni ni gbogbo eleyi na to leko fun wa yi pe ati kristeni ati musulmi ai so tara wa nkan kan na ni wa ba te wa ti wa mo wi pe niwon ba agba ti anna muhammad sallallahu alaihi wasallam ta tele o ti ba won se po akilo tuku ta won mo lu agidi inu fun se bi ta nabi na la la nse eyan ba ti wa fi ona oju ona ta nabi rin ile e ri pe gbeluku ti o awon agbalagba ni ona meta ni eyan mo fi rin nu aye na ona akoko elomi otan na yo wa ju sapo e ri wi pe to ba ju aso to le jo olorun ba ke ri baba oni ona ekeji o le ni to tan na wa tan so ni eyin in wa lo bi ti ti tese bero fo oni fese gegun nbi to ti ko tanan si ti o fi ri na ko tanan si ti o fi ri na ko tanan si be oju ona keta oni islam mu jani ju tori awa la tanan anabi wa muhammad olorun bi anabi wa fun wa lati je imole aye wa o wa tanan fun wa ka lo ina na o wa je leader fun wa lati mo fi ririn ajo ategun aye wa so to ba ti wa le mu ka na mahamu o seru yin un ai ri pe awa musulmi agbodo jo wole ke wa se pe ka jo wole ka gbesin won abi ki won gba ti wa olorun mo sa ba mi salekun anu re fafa mi kan naam
oro kan sele laarin muslimi ati christian lodun kan na won wa fa o wa derugan ri pe se ani nigba ani fun won le awon wa travel awon wa fi le rent afa mi n wa ni lati mo salaye fun ki ah nigba ta nabi deru madina won mo fa nabi ni ki lo de ti wo le fun won ni ile iwo iwo le pa won se esin ti e lo ni tule fun won esin lagiri ma ti lagiri ni mi yo e le se bayi o bayi le se bayi le iru elomi ti o re ti le jo wa fi apartment kan se aye jo se o gba ah ile jo se o wa lo sibi te o gba waju nitori na pe awa muslimi ka parapo ka ba won se ni ba se to olohun ti won fi ri esin lara wa ma sha allah ke se yi ba se ti won fi won da ase bute na ni won ki won wa la won mu dani amo ta awa nu ti olohun oba wi ni gba won ni la ri wa takwa takwa un gagagagan je ki won mo iberu olohun allah iba se po pelu iberu olohun pelu paya olohun pasiko esin re irun re ba je ki lasiko ki won ori esin lara re mura esin ririn esin soro esin ka omo re lesin nilana tolohun nilana tolohun oba fi wa ma alaktu li jinna wa inja esin ni abudu olohun lo won da wa wa sa wa wa se kankan o afi ka si esin won olohun no ni won ba gba to ba ti wa mu esin re lokun dudun lododo awon mo ri ka esin leleyi nsin ke sesin o si fi wa kun o si fi wa kun be tori ko si teyan gbodo re de ti sesin ti o fi wa kun nsesin ni sesin alo ko si wa nbe esin pupo na e wa ja lo si de kan na musulumi ti so omo nu pupo a si lati ko to nkan e da ko e gba awon jema musulumi ni mo lori awon omo ti won bi be ko islam si se pataki fun won to won ba je okunrin won ba je obinrin eyin le ri be se ri ko wopo ni omobirin to kewu ngbe yin wa kewu ani ah ka fi yin se example fun awon ti oko mo won leko to ri pe e ma kiri oja e ma se gbe e ma sawo ni won ba ki won ko won ni we won ko won ni kewu awon kan wo koko mo we ki we to wa ku tabi se ku ta yi awon kan won si wo koko mo kewu ilu awon la wa to bi eyin ta fi wa ro ngba ta ni ẹyin ọkùnrin ẹ má kó obìnrin jọ ẹ má pa nǹkan wọn lẹ́sìn mọ́ obìnrin ẹgbẹ́ wọn ni kọ́ máa kọ́ wọn tọ́lá fẹ́ kí fìdí náà máa bẹ́lẹ̀ bá a bá tẹ̀lé àfa àbí irú yín tẹ̀yìn náà tún dàgbà lọ́la bó la fi fẹ́ róbìnrin tí ó máa kọ́ àwọn obìnrin lẹ́sìn ẹ bá a sọ fún wọn torí ẹni tó prepare ọ̀la lẹ̀bi rẹ̀ ẹni tọ́tọ́ mọ́ o na. alhamdulilayi ti a ba soro nipa pe ka to omo ka to omo ka to omo olorun oba to ni ka to awon omo yi o fe ka fi won yangan lojo ola ni nitori wipe ko to di wipe a lo pade olorun oba to olorun oba o sesi ro se kaluku wa awa la koko je si owo wa nu aye yin ayi no hopeful bo ba se to mo re lomo re o se wulo fun o lomo re o fi ya lola ohun wa ni wipe ito omo inna dina inda llahi alislam eyi ta ni ninu esin ti wa ohun ni esin islam eyi to olohun oba gbe wa fun wa ohun ni esin islam be na ni pe awon je ka mo wipe ti eyan wa imimo tolerable ilmi faridatun ala kulli muslim wal muslimati wi wa mimo oran eyan lo je fun okunrin ati obirin ni olohun oba to wa gba ona ya yin wole o wa je ka mo wipe a wa ni opo esin islam yi a ni ona gba ta le gba to awon omo wa yi ona marun ni na akoko ona gba ta gba ni pe ka je ki won mo olohun oba lokan ka koko fi mo olohun ka koko fi mo won ninu ile ka fi ijosin ka fi mọ wọn ka je ki won mo pe ashhadu allah ilaha illallah wa ajahu la sharika la wa ashhadu anna sayyidana wa mawlana muhammad sallallahu alaihi wasallam ka fi esin olohun ka fi mo awon omo especially opolopo awa obi edakun e je ka mu awa omo wa lo le kewu especially awa omo obirin
awon omo obirin olohun oba tun je ka mo fa ninu alquran mo ya ko yawo bi ni ipe to oba to omo obirin eyo kan o da gege bi igba to to gbogbo orilede kan da akor to oba wa to omo obirin eyo kan I to lo gba ni koyan koyanju emi olohun mo ti pese alijanna kale fun oni to gbe di alkiyama to le dari neba to yan to yanju e ri wi pe ka fun omo leko ka je ki omo leko islam al ko si ona eko beta ni nbe o omo le kose omo le kawe amo ka je ki omo mo nipa eko islam nitori pe olohun o ni bere 2 plus 2 lowo wa iba se ko kose ni ko keu pelu ko keu pelu ko si mo tumo ko lo le ewe ni ko keu pelu e o ma se pe le keu na lo fe lo to fe fese rile ko ke ka mo yi pe o keu yi gbogbo ona ta ba gba ta alqur'ani fi so pe ka sanu awon omo ta ba bi ohun ni ka fi fun won ni eko to ro na eko la fi sanu won olohun mo sa ba wa to gbogbo won wala la hawla wala quwwata illa billahi aliyyil azim ebi ti iyawa tan pari oro si nipa pe ka to awon omo wa ka fi sanu won ki won le ri aye gbe lona rorun kan si rali janna wo ba ba ta omo wa ki sa won nikan la fi sanu a fi sanu ori ara wa na tori igba ta ba si laye mo aba ajokunre aba ajogbere awon omo ta to inu won mo fadua ran se si wa ninu islam in adua to mo ba nse fo bi e yo to gba fo bi even leyin iku be na la dua to bi ba se fo mo laye yo gba fo olodun jare bo mo si koja lo sin ni adua to bi ba nse fo mo na o jora le janna wo e ja gbianju a se nkan kan ta ba lesson ta fi tomo o a si se nkan kan ta ba lesson ta wa fi social life to ni the so called civilization to ni ta fi besin je momo lara omo yen eko yen o ni wulo fun latare pe gbogbo bi ti oto ta momo lo a godo stop re ka keep ninu esin ti wa ka si tele bo se Olorun gba lesin fun wa omo wo ni domo olomo o olorun si je ka sin won jina yo si je ku won gbo eko ton o fi wulo fun wa laye ati lorun loni ti a se eto yi amu ajia wa ajia latifa aliagan tan je okan ninu awon oluko muallima ti won to awon ona awon eyan so na nipo eko esin islam olorun gba ko je ki a ri won pe a fi won se apere fun gbogbo eyin te ba fe to omo obirin ke mo pe ona kan ti ogbodo bo fun yin ni pe ka omo yin keu lobirin mo ba ti e kawe kun kon kokko keu keu si ni le lara won ni ko le wulo fun alaya ti lorun olohun jo ri be fun wa ola subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin amin allahu akbar allahu akbar allahu akbar All praise is due to the one and only. He is the master of all creation. All praise is due to the one and only. He is the master of all creation. He's the sustainer.